ọ̀pá ajé tí ń ṣọjọ́bí lónìí máa dá gànjọ̀gànjọ̀ ọdún ayọ̀ mẹ́bórúkọ roni ọdún tuntun tó wọlé tán ọ wá ọdún ayọ̀ ni yóò máa jẹ́ fún ọ lágbára Ọlọ́run ọba ò wá nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lágbára Elédùmarè ọdọọdún ní láǹsọ̀ lógúnlógún ọdọọdún lẹ wá wà o ọdún òníde ká má ṣe rọ́mọbì lórí àtẹ ọdọọdún la ó máa rí ọlọ́láfíà ara ohun ìfọkànbalẹ̀ ọláyẹmí o mẹ́bí bẹ́ẹ̀yàn ẹni bá dára ó yẹ ká wí fún torí yìnyínyìnyín kẹ́ni ṣe mí ni òkú gbogbo ìgbà mi ò jàre ìwọ ọmọlúàbí rẹ tó mọ̀ọ́wù yóò túbọ̀ máa gbé ọ ò wá ní tẹ́nítì kálágbára Elédùmarè yóò túbọ̀ máa ju ọ ṣe ọláyẹmí ọmọ ọ̀pá ajé o èmi mórí kí ilé bàbá àti màmá tó bí ọlọ́mọ Ìjẹ̀bú nílé o jẹ́ǹbẹ́ òdòdó ṣẹ̀lú nílé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ọ̀pá ajé jìgìn ní mi ọmọ ṣẹ̀rọ́lù onípòkùn ọmọ abùdán ṣòwò ọmọ àtàmátàwìn ọmọ ara másán ọmọ ọ̀pá ajé jìgìn ní mi ni wọ́n poríkì ilé bàbá tó bí ọlọ́mọ ọláyẹmí o èmi ò wá ní fárí apá kan kí ìdápá kan sí jẹ́ǹbẹ́ òdélé màmá tó bí ọlọ́mọ níbẹ̀ fún ọmọ ibẹ̀ fún ọ̀run fẹ́ lóló ọmọ akọ̀mákàlà kọ̀ rí ojú ohun rẹ̀ kún lójú rẹ̀ máa kún nímú ọmọ aṣàwúre fọ́lẹ̀ ọjẹ́ òkùnrùn ọ̀lẹ́ òtán bọ̀rọ̀bọ̀rọ̀ ọmọ rẹ̀ ta mẹ́ta ọmọ àtàrà mátaṣọ ọmọ ẹ̀fà ìlówó lọ́wọ́ kò lórin ọmọ olówó joyè méjì pọ̀ ojú olúwo ó jà pinnu ó tún retí kẹta Ìjẹ̀bú ni ọmọ eré níwà ọmọ adúrú mádé o ọmọ adúrú mọ́sù pàdíyẹjẹ ọmọ aládìyẹ ògògò màgà tí ń fẹ̀yìntì ẹyẹ bí awo ọmọ adìyẹ bá lókun ara orókun aró rẹ̀ díyẹ bówú Jẹ̀bú àwọn ní rẹ ní wíníwíní o bówú Jẹ̀bú àwọn ní rẹ ní wíníwíní bóun Jẹ̀bú mẹ́ni rẹ̀ yòókù amúṣọdún Agẹmọ ọmọ olówó ṣẹ̀ǹbáyé Ìjẹ̀bú ti ń náwó dọ́là kò òyìnbó tó kówó dé òyìnbó kówó dé tán lówó ọ̀hún pọ̀ sí i ló fi dowó ẹrú ló fi dowó ọmọ ló fi ń pé kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó ọkùnrin Jẹ̀bú owó obìnrin Jẹ̀bú owó dúdú Jẹ̀bú owó pupa Jẹ̀bú owó gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ ọláyẹmí ọmọ Elédùmarè o Elédùmarè yóò túbọ̀ máa rọ ẹ́ ṣe akéwì ni ọ́ yóò máa ju ọ ṣe lágbára Ọlọ́run ọba ọpọlọ rẹ onídọ́bà alága sì tún ni ọ́ pẹ̀lú onítẹnugbó bí ọwọ́ lágbára Ọlọ́run ọba iwájú lọ́pẹ́ ibi tí ń ré sí iwájú ló máa lọ onídèrò ẹ̀yìn gbogbo àdáwọ́lé rẹ yóò túbọ̀ máa yọrí sí rere happy birthday to you.